Francis. Mo ti kiri kiri ko se ariwo ajo ki pejo. Mo la dere pejo wa si. Genesis now. Oh yeah, pastor. Pastor. Oh,
Jésus ni. Ẹ lọ múra sílẹ̀. Báyìí tèmi láti jẹ́ special báyìí. Gbogbo àwọn tọ́kọ wọ́n ti sọ́nù mo rà wọ́n padà sójú tọ́kọ lọ́wọ́ wọn bá o wà níbi ìgbàgbọ́ lọ́lẹ̀ lẹ́dùn máa lè lọ́lá ọlọ́run ọba ó rà ọkùnrin ó rà obìnrin padà ó rà gbà ó rà ọmọdé gbogbo wọn padà nípa ìfẹ́ ọlọ́run ọba ọmọdélé ọmọ ogun òdìbò òní tún máa lọ́wọ́ ìjọ yóò ní tú ìjọ kristi ni látọ̀run wá. Olùjọ mi mọ Celestia, mi tún lọ wọ ẹ̀rọ mi o. Lágbèlé ọmọ ogun òdìbò ò ti tẹ̀ mí lágbèlé. Olùkọ́ ní ṣọlá,